ká má lè sú ká má lè gbélé à ń sunú lé wa ọkàn wọ̀ balẹ̀ à ń rìn lọ lórí ìrìn ọkàn balẹ̀ kí ló dé sẹ́rù ni wá ni àṣàyẹ wa àwọn olórí la sì yàn adè láàṣẹ mọ́ tí ká wa ní Èkó ń bí àpápá gbogbo àwọn tí ń sọ lórí bẹ́ẹ̀ Fúlàní ni wọ́n àfẹ́ wọn mọ́ pọ́ọ̀tì wa tá a ní pọ́ọ̀tì méjèèjì Fúlàní ní kọ̀ntró wa ń bẹ̀ àfẹ́ wọn mọ́ gbogbo airport wa ń bẹ̀ yẹn Fúlàní ní sọ lórí bẹ́ẹ̀ àfẹ́ wọn mọ́ sẹ̀mẹ̀bọ́dà àfẹ́ Fúlàní ń bẹ̀ mọ́ láti sísí lọ tí bàbá bá ti sọ̀rọ̀ tán àwọn ọmọ Yorùbá kẹfẹ tá a ṣe mítì á lọ sí gbogbo bọ́dà wa lẹ̀ tí ráìsì ó lè mọ wọlé oúnjẹ ó lè mọ wọlé gbogbo ó lè mọ wọlé ní rọrùn ẹlẹ́bùsẹ̀ náà ó ti tó gẹ́ gbogbo bọ́dà wa tí ìjọba Nàìjíríà láwọn tì à ń sọ fún ọ pé àṣìlábẹ́ ọmọ báyìí á lọ sí gbogbo ẹlẹ́ láti sí ìlọ fúnra wa gbogbo tẹ́ bá fẹ́ ṣe fún wa àwọn akẹ́ ti rẹ́dì fún yín mo ń gba ẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ni o àwọn kan lè máa sọ pé ẹnu Yorùbá kò ẹnu wa kò ẹ má fọkàn sí o tẹ bá fẹ́ mọ̀ pé ẹnu wa kò ẹ̀yẹn ẹ fọwọ́ kan nìkan ẹ mọ̀ pé gbogbo àwọn ọba pátápátá níbẹ̀ lẹ́yìn wa ọba tó bá wọ̀ sílẹ̀ yìí wa kọ́ lọ ṣe fídíò kárí kò ní mọ́júmọ́ ẹ fọ́nrán Haúsá ni wípé ilé ti tó lọ ẹ mọ̀ bọ̀ ńlé o ẹ mọ̀ bọ̀ ńlé o ẹ mọ̀ bọ̀ ńlé o à ń gbà yín nímọ̀ràn ẹ mọ̀ gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílẹ̀ Haúsá ẹ mọ̀ bọ̀ ńlé ìyà tí ń jẹ wá yìí ti tó o gbogbo àwa Yorùbá ẹ mọ̀ jà bára wa jà ẹja ṣera wa lọ́kan àsìkò ti tó ilé ti yá ẹja ṣera wa lọ́kan bó ṣe jẹ́ nìyẹn.